ama yin olohun ama fogo fun ama waluri fun o le je pe wo se le wule ki a yin olohun ba ta'ala to eyin olohun le se dede ore re ni ori wa mi la be da ninu ope ope mimi lo oke mimi lo sale la be du ni abope riran abope jije abope mimu eti bi se pataki ni pọlọ ọbọ ba le ke ola o se mi ate ni musulumi ore nla gba lele ije fun wa ki wa se pipo da wa la finu fido ta je musulumi awa le ma wo wi pe to pelu gbiyanju mi pelu bo se je ko won fe ko ese ko mi pelu bo je ko baba mi musulumi ni iya mi muminani awa le ma ko boya tori e la fi je musulumi sáwà ààrẹ lómi tó ṣe pé ó ní gbogbo ń ta ní náà tó ń ti bẹ́ẹ̀ náà tó fògbà ọlọ́nkọ́ ìmájẹ́ mùsùlùmí èmi àti ẹ̀yìn kì í ṣe mímọ̀ ṣe wa àánú ọlọ́run ọba ọba àlekè ọlọ́lẹ́wà débẹ̀ tó lè wà bá débẹ̀ ọlọ́run tó wá ṣe lé fún èmi àti ẹ̀yìn ọlọ́run kó mọ́ káàánú náà kú lórí ẹ̀ kọ̀ọ̀kan wa ọlọ́run ọba ọba tá à ń sọ yìí ona lọba tó sọ alukuran kalẹ̀ fún ìṣẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam ọ wá sí alukuran ní òkunyà láàrin òdodo àti rọ òkunyà láàrin tọ́da àti etí ọ̀dà òkunyà láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn ọlọ́run ọba ọba tààlà ó sí alukuran ní òkunyà kó lè bá a máa jẹ́ wípé ìṣẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam yóò fi máa ṣèkìlọ̀ fáwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn ìpé ẹmọ sùn méléyìí eléyìí ò da ẹmọ wulẹ̀ ṣe kó lè bá a máa jẹ́ pé ìṣẹ́lá muhammad sallallahu alaihi wasallam yóò máa fi jẹ́ olùmúrò òdùnnú fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn wípé eléyìí ló da eléyìí náà ni ẹ̀ bá ṣe ọlọ́run ọba ọba àlekè ọlá tó sọ alukuraani kalẹ̀ yìí kò wá jẹ́ kí ààyè kankan kọ́ máa bẹ nínú alukuraani náà eléyìí náà ń kọ́ oore ńláńlá lọ́jẹ́ fíìmì àti ẹ̀yìn lẹ́ẹ̀kan sí atúndúpẹ́ fún ọlọ́run ọba ọba àlekè ọlá ọlọ́run ọba tààlà wa rùn jíṣẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam ó wá ran wá sáyé kó lè bá a wá mú èmi àti ẹ̀yìn kúrò nínú àìmọ̀kan lọ síbi mímọ́ àmà kó lè bá a mú èmi àti ẹ̀yìn kúrò nínú àánú lọ síbi ọ̀nà ọ̀la èké àtìgé àtọ́lá ọlọ́run kọ́mọ bá a sájẹ̀dá muhammad sallallahu alaihi wasallam ànábì náà láfin ànábì náà ni alátẹ̀lé tiwa ànábì náà lùlùtẹ̀lé wa ànábì náà ni àwòkọ́ṣe wa ìké àtìké àtọ́lá ọlọ́nkọ́ máa bá a sájẹ̀dá muhammad àti gbogbo àwọn ìyàwó ẹ̀ àti gbogbo àwọn ará ilé ẹ̀ àti gbogbo mùmìnì mùmìnà mùsùlùmí mùsùlùmá tí yóò máa tẹ̀lé lànà a sájẹ̀dá muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ kan yìí wọ́n bá فقال الله سبحانه وتعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وهو الذي جعلكم خلائف الأرض ورفع فوقكم فوق بعض الدرجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم صدق الله العظيم ẹ̀yin ọmọ ẹ̀yà mi alákùnrin ẹ̀sìn àṣùlà lọ́kùnrin àti ní obìnrin ayé àti ọlọ́run ọba tààlà tọ́kádàra gbogbo orí ẹ̀mí mi kọjá lónìí táàbí máa ṣe wàásù fúnra wa òun náà ni ayé tá a máa bá nu sọ́tò lànà níparí rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tọ́jẹ́ mélèyí tọ́jẹ́ máa ti ayé yìí ń sọ fún wa ẹni láti gbọ́ láì mọ iye ààyè àti ké lọ́pọ̀lọpọ̀ ọnu tíra àti kíkẹ́ nínú koran kódà wa gan ti wí jáde lórí àwọn lọ́pọ̀lọpọ̀ ọgbà ṣùgbọ́n ní kọ̀ọ̀kan wa àtàtúfẹ́ pè wá lákìsí wípé ká máa rọra ṣe torí pélé ayé tá a wá àtẹ̀mí àtẹ̀yìn fúngbà díẹ̀ ní gbogbo ẹ̀ ilẹ̀ ọmọ ilẹ̀ oṣù ilẹ̀ ọmọ ilẹ̀ oṣù tó bá yá ọjọ́ kájọ́ oṣù ó pè é àsìkò tó lọ́wọ́ bá bù fún oníkálukú yóò kò lórí oníkálukú ẹ̀yọ́ máa yá mi kí ni ta wá sí láyé ààyè ẹ̀ ṣe àwọn ìtọ́ka sí
osie fun wa o se je ko lopo lopo gba laaye bo mi na olorun bo ba le ki o la ma so fun wa olorun ba o je ki emi ati eyin ka ma amadaju nigbati olorun ba fe se da baba nla wa nabi adam alayhi salatu wa salam to fe da nijo kini ana awon malaika awon wo ni wo wi pe a awon to fe da kale yi bo ni won si ma se lori ile ti won ni ma taje sile ti won ni ma ti won ni ya obile je sugbon na bo ba le ki o la so fun yi pe yi ni alamu ma la ta'lamu mo man ti eni ko kan yin mo man te ma latari be ki mo ya lo jina ju olorun bo ba le ki ola leyin igba to se idanwo fun wa nabi adam alayhi salatu wa salam pelu awon malaika to je pe pelu mo si olorun nabi adam alayhi salatu wa salam lo pada buri lo pada je oni mimo njo na lohun ni waju awon malaika olorun oba oba ile ki ola o wa si nabi adam alayhi salatu wa salam o wa fi si arule lori ile haye le ti mo kelo ni eyan ma ya mi olorun bo ba le ki ola soro aruli na ni eniko kan wa imo waye wa awa aruli ni eniko kan wa awa suju olorun bo ba le ki ola ni boni kaluku wa baba si ruli si baba suju olorun ba taala to ati mi ateyin eniko kan wa ani salai ma pada ma jabo fun olorun ba taala olorun ba nso fun wa ko wa huwa alladhi ja'alakum khala'ifa al-ard imi olorun bo ba le ki ola imi mo sin laru le lori ile imi mo muhammad ayin pe ke ma saru le imi lori ile kini tin jaru le eyan mo ya mi nta le pe ni aru le o na ni asuju bi igba te eyan ba ran eyan lo bi kan ntolo igbo ko ni hemisphere ipe keyan o mu keyan o so pe iwo ola mo lo ma soju mi bi bayi nti mo se fe ko se to ba don re ile mo fe ko se ile mo fe ko sumo ile mo fe ko jina si awon iwo to mo to gbodo ma observe to gbodo ma kura ro fun o na leleyi awon ma se to gbodo tera ma awon na leleyi be gele lon bo ba le ki ola sese mi aye mi ati eyin eni kokan olorun ba taala fe ko je wi pe gbogbo nti je daada pata ti olorun bo ba le ki ola to ngangan je olorun fe ke mi ati eyin ki daada yen ko ma pada han ninu huwa se eni kokan wa nipa imo olorun lokan soso ko wa je pe to gbogbo awon nti je ewa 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 ninu nti re wa ninu huwa si ko ma be lara imi be ni ko si ma be lara eni kokan wa sugbon kini n to ma nabi adam n danwo lonii eni kookan wa o naa lati gbẹru gbọn ri aye ta wa wa olorun ba wa je ko ye emi ati eyin wipe tabi sugbon o si oun da wa ni ipele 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 ne ko tiwaju ka to daye n lo ma nabi adam ti n jura won lo nigba ta tun wa nbe ọmọ anabi adam tó ń jura wọn lọ tá a bá tún sí ń bẹ̀ mọ́ wà láàyè dá ọmọ jura wọn lọ náà ni láàyè ibìkan nínú sóra tó lè sọ̀rọ̀ ẹ̀ ọlọ́run bọ̀ bá àlíkẹ́ ọláti ẹ̀jẹ̀ kó yé wa ọlọ́run ni ń zoro káìfàfà ọlọ́run dojú kò jùsẹ́ ńlá muhammad sallallahu alaihi wasallam ń zoro káìfàfà dọ́lá bá dòun mà lábáàdé wà lálá àkùrọ̀tò àkùbárù dàrájá àtìn wà àkùbárù tẹ̀bílà ọlọ́run bá ní ìwọ anabi wòye sí kẹfàfà dọ́lá bá dọ̀ ọmọ alábáàdé bá a ṣe fún apá kan lájùlọ lórí apá kejì ẹ̀yin ọmọ ẹ̀yà mi àmọ́ jura wa lọ ní àṣẹ ọlọ́run bọ́ bá àlékè ọlá ni nínú ẹ̀kọ́ àmọ́ jura wa lọ nínú àlàáfíà níní àmọ́ jura wa lọ nínú gbọ́ràn àmọ́ jura wa lọ nínú rírí wọlé àmọ́ jura wa lọ ni nínú wíwí àmọ́ jura wa lọ nínú gbígbọ́ àmọ́ jura wa lọ ní gbogbo nǹkan nínú ọrọ̀ a máa jura wa lọ ni nínú làákàyè a máa jura wa lọ ni àṣẹ ọlọ́run bọ́ bá àlékè ọlá ni àmọ́ gbogbo bí gbogbo ẹ ṣé wá ń jura wọn lọ yìí láàrin ara wa yìí ó nídìí tọ́lọ́run bọ́ bá àlékè ọlá tó fi ṣe bẹ́ẹ̀ iná ọlọ́run wá ń sọ fẹ́mi àtẹ̀yìn wípé èmi ọlọ́run ọlọ́run bá tààlà òun ṣe bẹ́ẹ̀ lìyẹ blú wakùn wàrọ̀fà fọ́kùn nípele ìpele ìpele ìpele
liyebluwakum fi ma ataakum lati le ba fi si adawo fun yin lori nta fun yin eyan ma ya mi bo ba ri be eni ko kan wa la mo gboro ma ni lori emi wi pe gbogbo ntin be lodo wa pata adawo lo je fun wa wala oju wa temi yin fi jo nwora wa wala adawo ni fun wa ta ba lu lo na eto ayege adawo olohun ta ba lu lona ta ba lu lona ito aje pe eyan tolohun obo oba foriji eyan eyan kan gun waju olohun eti wa adanwo ni lodo olohun obo ba leke ola temi yin ba lu lona eto lati fi gbo ntoto yato si gbo ku bo to kaye loni abi ko olohun o saanu ni kaluku wa right left and center loni igbo ku bo lu kaluku wa ngbo ninu ile wa jeje la joku bo tan television e wa la igbo ku irikuri lori igbokugbo lo si gbo loju popo igbokugbo lo gbo irikuri lo si ri nibi ise igbokugbo la gbo irikuri la si ri ameyan omo aya mi labe bi ti wu ka po to ka ma gbogbogbo ka ma ririkuri to enikan kan wa wale aye loko kan ni nigba to lowo bo ba ma bere bo lati lo gorikiriki ara wa yi oko kan na lowo bo ma bere lowo kaluku olohun o ni duro ni duro wi pe to nigba ti won na ri ta won yan lo to an tori pa won kan lo ti won ni lokulu iwo na ba lo ti e na lokulu oda na kuburu a je ko ti danko nu mo si fori ni gbogbo yin papo ba won de rin ka lenu won lohun bi won se ma so awon oro alfasa awon oro buruku oro ti oda lenu elomi ani ta ba se lohun ti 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 nibi ta won po de nibi nibi ese po de laye loni yo de stage gangan to lo wo pe ah ese ti po ju eyin eyan gan e tun ti po ju oda na gbogbo yin e ma lo wa yi ninu orori iburu ni irori ti obala ni ese wa mrara bi se wule ko mo ni eyo ma ya mi alapo ninu esin asila ki mo ya lo gbogbo on to lohun fun oni kaluku wa adanwo lohun obo ba aleke ola fi se fun wa liye bluwa kun fi ma ataakun ile gan ni koko oro ti mo fe ba wa so lu ni liye bluwa kun fi ma ataakun gbogbo on ti be lodo emi re wa le adanwo ni whether tangible or intangible seen or unseen gbogbo nkan ohun bi se wule kori owo re oju re opolo re ese re wale adanwo ni fun o gbogbo n to ni pata adanwo ni fun o ipo to wa adanwo ni fun o olohun fi adanra wa wo ni o fi obi o fi dan o fi dan baba o fi dan omo wo opo omo o fi dan baba ati ye o fi dan wo o fi oga o fi dan omo ase wo olohun fi omo ase o fi dan oga na wo olohun fi oko dan aya re wo olohun fi aya na dan oko re wo olohun fi egbon dan aburo wo o fi aburo na o fi dan egbon wo gbogbo n to n kaluku wa ta se n yipo aye wala inu adanwo lu ni kaluku wa na la wa liye bluwa kun fi ma ataakun olohun ni mo ma ma se be ki fi sadanwo fun yin ni o ina olohun bo ba aleke oloto ma fi so fa alqurani ma tura mo pupo lopo lopo aye taba unu suratul mulk tabaraka alladhi bi yadihi almulku wa huwa ala kulli shay'in qadir الذي خلق الموت ولا آياتا ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الله ني موداي ليبلوكم أيكم أحسن عملا كيم متا مو في سادو فين ني تا نيو سي دادا نو يين ايو ما يا مي الا كو نو اسين اسين لا ادانو اي تونا با سي فون وا او كوجا بي مو كيرون نيكان ادانو اي تونا با وا سي فون او كوجا بي مو غبا وي نيكان adanwo aye tolo ba wa se fun okoja ti mo lo maka nikan gbogbo yowu na ta nse pata adanwo won ja si lodo olohun bo ba aleke ola baba ari be olohun ba taala wa nso fun pe ina robaka seriu le ko dada jo olohun bo ba aleke ola te nwo yi baba to mo yara ati bi yaje eyan ni te da ba ko to ba gberugbon ri ti o tu ba ti o pada si waju olohun seriu le ko olohun ba yara lati bi yaje eyan teyan ba ko ti o ba gberu gbon ri olodum ma fi yaje wa tolorun baba wa nso fun le a ohun yara lati fi yaje eyan leyin igba ti olodum baba ti lo eda lara ni olodum yi sa dede fi yaje da yo kokko lo eda lara na boya jerunu wo boya jerunu wo ama wo ma ya mi nlo fi se pataki fe ni kokan wa ka lete ma runu ka lete ma seri pada ku nu ese awon obiti biti ese atese kekeke wewewe ta nse kemi oronu temi ki nwonu bi nse kuro nbe ki wona oronu ti e ko oronu bo se kuro nbe tori pasiko to lohun ba bupo nkaluku ko se ni o ma olohun gan fun rara re lo ma a le ma ronu pe to ngbo baya ni ma ku onu wa gbere bo na baba la ni bi odun ti nbo ta fe ku onu e nko
bọ́lá lè máa ronú pé tọ̀ ń gbọ́ bá yá ń máa kú ònú owó rìbá tí mò ń gbà yìí tọ́lọ́ bá báyà ní dọ̀là ń kọ́ a lè máa ronú pé tọ̀ ń gbọ́ bá yá ń máa kú ònú gbogbo àwọn ségesège tí mò ń ṣe yìí ọlọ́run lọ́ máa àsìkò tí ọlọ́run bá bù fún kálukú ló fi jẹ́ pé mùsùlùmí yìí sẹni tí máa lọ ìtùúbá tí máa lọ lára bí ṣe wulẹ̀ kọ́mọ tọ́lọ́ ọba ọba àlekí ọlọ́ba wá fẹ́ dà ní long group tán mọ́ná tí nù áyà míì ọlọ́ba ọba ọba àlekí ọlọ́ba wàlọ́ yóò àkóso láwùn náà sàbìsúlùmí yìí má tàdákọ̀ àlẹ́ yá mi dáàbà wàlá kí yóò àkírù wúmi láàjálì mùsàmà fáìsà já àjálù wúmi láyé tẹ́kìrú nà sáà wàlá yẹ sẹ̀kùdìmọ́ ọlọ́ni ẹ̀rí èmi ọlọ́ba ọba àlekí ọlọ́ba yẹ àwọn tọ́lọ́wọ́ bá parí ní ṣáájú wọn ò dẹ́sẹ̀ tó wa rárá bí ṣe wulẹ̀ ọmọ tí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn àjọ kan ẹ rí i pé ẹ̀sẹ̀ kan ni wọ́n gbokùn lórí ẹ̀ lórí ẹ̀sẹ̀ kan lọ́wọ́ bó ṣe pa àwọn arẹ́lẹ́ lórí lápèjúwe àwọn èèyàn ṣùráìbù àwọn olólùsùnwọ̀n àwọn máa pa òṣùwọ̀n pónpó ni àwọn ò rí wípé tọ̀ àwọn chíìtì èèyàn ni àwọn èèyàn lùtù àwọn láwọn ń ta àwọn ọkùnrin àtòbíhàn ṣàṣepọ̀ mọ́ àfi kọkùnrin kọ́ máa ṣàṣepọ̀ pẹ̀lú ọkùnrin lórí ẹsẹ̀ kọ̀ọ̀kan àtàwọn àjọ míì bẹ́ẹ̀ náà lórí ẹsẹ̀ kọ̀ọ̀kan lọ́ọ̀bọ̀ ọba àlekí ọlá pa wọn rẹ àwọn tẹ́ báwo lónìí gbogbo ẹ̀ làwa kó pọ̀ gbogbo àwọn ẹsẹ̀ yìí iní ń bẹ lára wa títà tó ṣùgbọ́n ò sí bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ jìbìtì lónìí ń bẹ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ sọ̀rọ̀ àgbèrè ń bẹ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kálọ́nilágbà káfọmọ ọlọ́mọṣẹ́sọ ń bẹ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀pànìyàn ń bẹ lọ́dọ̀ wa lónìí gbogbo ẹ̀ nùkálukú kójọ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ọlọ́run ọba àlekí ọlá ti tán láti lọ́ èmi àtiwọ́ ó ti tán láti lọ́ wa lára lọ́nà bá fi wá sọ pé tọ̀ tó báyìí pé mo ní ń fi ẹyin ọwọ́ ọ̀yà tí ń bá fi gbẹ́yin tó ń kálukú ṣe ń sẹ́ni máa tàdákà alẹ́ yà mí dáàbà kọ̀bá tí sí ẹ̀dá kan tí mímọ́ lórí ilẹ̀ rárá bí ṣe wulẹ̀ kọ́ mọ́ àmì mi ọlọ́run yuakiru mila hajali musamma mo máa ń lọ ọmọ ẹ̀dẹ́ èèyàn lára mo máa ń lọ wọn lára títí tásìkò kú kálukú wọn ò fi pé ìyẹn náà ni pé ẹnì kọ̀ọ̀kan wa bá a ṣe wà yìí ọlọ́run lọ wa lára ni o àsìkò tí ó pé èmi ọ̀mọ́ àsìkò tèmi èmi ọ̀mọ́ àsìkò tí ìwọ náà ọ̀mọ́ ńlá fi wá gbọdọ̀ tó pẹ́ nínú ẹ̀sẹ̀ rárá bí ṣe wulẹ̀ kọ́ mọ́ torí pé tásìkò bá ilé káàyàn mọ́ àyínà rọ̀ bá kà sí ríhùn nìkọ́ ọlọ́run ọba rẹ ọba tó yára láti fìyà jẹ èèyàn ni ọlọ́mọ fìyà jẹ nìkan kan wa wàyínà wúlága fóòrùn rọ̀hìn ẹ wà á rọlọ́run ọba aláàánú ni ọba alákùúríjì ọba oníkẹ ni ìkẹ ọlọ́run ọlọ́run nífẹ̀ẹ́ sí kọ́ máa kẹ́ ẹ̀ dájú kó fìyà jẹ̀dá lọ ọlọ́run yìí ṣàdédé fìyà jẹ̀dá háyàmì ọlọ́run ọba àlekí ọlá ní mọ́yà fáláwọ̀ bíi àzábìkùn ń ṣàkátún wà á mọ́ tún pàkánà láwù ṣáàkìrà nàlímà kí ni mo fẹ́ fìyà jẹ yín fún ẹ̀yọ́ ọmọ ẹ̀dẹ́ èèyàn kí ni tí mo fẹ́ fìyà jẹ yín fún kí mo fẹ́ gbàǹbí kí n máa fìyà jẹ yín ń ṣàkátún wà á mọ́ tún ẹ bá mọ̀ mí bí ọlọ́run tẹ́ ẹ mọ pẹ́ tẹ́ ẹ mú orí tẹ́ ẹ sì nígbàgbọ́ tó yẹ kóró ní èmi ọlọ́run kí ni mo fẹ́ fìyà jẹ yín fún àánú ọlọ́run gbòòrò ìkẹ́ ọlọ́run ọba gbòòrò ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú kárí wípé fẹ́ tọlọ́run ọba ọba àlekí ọlá lóní kálukú wa ń la ń ṣe ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú kárí wípé ìhun tá a fi máa bá ìyọnú ọlọ́run ọba tààlà tá a fi máa bá pàdé òun náà la ń ṣe ní gbogbo ìgbà káti máa tọrọ àforíjì ẹsẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹsẹ̀ wa pọ̀ lónìí ọ̀pọ̀lọpọ̀ fìtínà àti ìdààmú ti ń bá wa lónìí àforí ẹsẹ̀ ní ń fà á títàbí ṣùgbọ́n tí kò sí àfọ̀kànṣu ọlọ́run ọba tààlà fi bẹ̀ títóbi ọlọ́run ọba ọba àlekí ọlá fi bẹ̀ àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́run sọ̀rọ̀ oníkálukú wa nírọ̀rùn ọlọ́run kó fún wa lọ́kàn tá a fi lè máa sin lọ́run níbo ti tọ́ àti níbo ti yẹ ọlọ́run kọ́ wa ṣe wá lẹ́rú sí i tó ṣe wípé yóò mọ ẹsẹ̀ bí ẹsẹ̀ yóò sì jìnà sí ẹsẹ̀ ṣe wá ní ẹrú sí tí ó mọ òdodo bí òdodo tí ó sì súnmọ́ òdodo tí ó sì lè máa ṣe òdodo àtẹ̀mí àtẹ̀yìn àánú ọlọ́run ààbò ọlọ́run ọlọ́run jẹ́ kọ́ máa bá gbogbo wa gbé ìṣẹ́kùn rọ̀ bákun ìnáwó kan gàfàrà. ẹ̀yin ọmọ ìyá mi alákùnrin ẹ̀sìn àṣìlá lọ́kùnrin àti lóbìnrin lẹ́yìn ìgbà tí a tún ti kíra wa ní kí tọ́lá a ń fi àsìkò yìí a tún fi ń padà síbi tá a ti ń bọ̀ lórí ìmọ̀ tọrọ àforíjì ẹ̀sẹ̀ ní gbogbo ìgbà tí ẹ̀dá bá ń bẹ láyé tọ́ bá fẹ́ ìbàlẹ̀ ọkàn
to si fe ko ro won ma ja sibi to da nkan meji se pataki ninu semi aye musulume to ba ipe lododo la mo olohun bo ba le ki ola lokan soso ni ti mimo tarata ti ki se mimo tori ahan eleyi to wo po loni tori loni opolopo musulumi won opira won musulumi ni elebo ni won opolopo musulumi loni ni o ro pe okan soso olohun lo ni gbagbo si ninu ama gbogbo awon nkan ti o ba okan soso nje un na ni kini ini nbe lodo re lodi won agba ta ba ti wa je musulumi gidi tarata meji lolohun oba ni loju lodo wa eyan ma ya mi kini mejeje ohun o na la fori je ese ati ope ni gbogbo igba ti musulumi ba wa oran eyan ni lori wa ka ma toro afori je ese ta ba wa nsoro bi ma toro afori je ese titoro afori je ese ito afori je ese ti tooto eleyi to se pe o ti inu wa wa ti ki kan ti asefu la ori ahan lasan olohun ba nilo re lodo imi ati eyin awon afa won ni ta ba wo olohun bo ba leke olagbo lopolopo bi to ti soro nipa afori je re ha ri pe nti o ma tele laanu eleyi ti mo kini nsin ani na robaka seriwile ko wa ina ulaga furun rahim